Ẹ máa gbọ́ òwe tó jẹ mọ́ orúkọ nílẹ̀ Yorùbá. Òwe àkọ́kọ́, bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bí ikú bá fọ́ ilé akọni kan, tíkú wọlé tó mú akọni tó mú lọ, obìnrin tí a bá bí nírú àsìkò yìí, a máa jẹ́ orúkọ tí à ń sọ ọkùnrin. Ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá, orúkọ tóbìnrin lè jẹ́ ó wà, orúkọ tí ọkùnrin náà lè jẹ́ ó wà. Ṣùgbọ́n àwọn orúkọ tí tọkùnrin tobìnrin náà lè jẹ́ ó wà. Ṣùgbọ́n torí pé ikú ó fọ́ ilé yìí, ó mú akọni ilé yìí, ó mú lọ. Obìnrin tí wọ́n bá bí nírú àsìkò yẹn, wọ́n lè sọ ní orúkọ tí wọ́n ń sọ ọkùnrin. Irú nǹkan báyìí ó dẹ̀ máa ń fi àpadà síbú, ó máa ń fi hàn. Torí pé tí wọ́n bá ti ń pe orúkọ ẹni yẹn, wọ́n máa rántí akọni tí ikú mú lọ nínú ilé yẹn. Ìyẹn àkọ́kọ́, bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Òwe kejì, orúkọ ọmọ ni ìjánu ọmọ. Ṣé ẹ rí òwe yìí, ó fi hàn wípé bí ọmọ bá lórúkọ rere tó sì mọ̀ pé orúkọ rere òun ni òun ní, pàápàá jùlọ tí orúkọ yìí tó bá jẹ́ orúkọ tí ẹnìkan tó jẹ́ ẹni rere tó ti jẹ́ sẹ́yìn, ní gbogbo ìgbà ọmọ yìí á máa rántí orúkọ yìí, á wá mọ̀ wípé tọ̀ orúkọ tó sọ mí o, orúkọ gidi ni o, orúkọ dáadáa, orúkọ rere tí mi ò gbọdọ̀ bàjẹ́ ni. Gbogbo ìgbà tó bá ti fẹ́ hùwà tí ò dáa, á rántí orúkọ yẹn, á rántí ìtumọ̀ ẹ̀, á rántí àwọn tó ti jẹ́ síwájú ẹ̀, á wá rántí wípé tọ̀ orúkọ yìí wọn ò gbọdọ̀ bàjẹ́. Yóò wá máa hùwà dáadáa, kò ní máa hùwà kò tọ́, kò ní máa hùwà láabi, kò ní máa hùwà tí wọ́n fi máa bú àwọn òbí rẹ̀ lé, tí wọ́n fi máa sọ wípé ọmọ tí wọn ò kọ́, àbí ìkọ́, tàbí àkọ́gbà, wọn ò ní máa bú ní irú èébú bẹ́ẹ̀. Òwe kẹta, orúkọ nírú ọmọ. Ó yẹ kẹ́yìn náà ti mọ̀ yẹn fúnra yín. Òwe ẹ̀kẹrin, orúkọ ìsọmọ ní mọ́ ọmọ lára. Orúkọ tá a bá sọ ọmọ ò ní mọ́ ọmọ lára pẹ́típẹ́tí. Ṣé ẹ rí àwọn òwe méjèèjì yìí, wọ́n máa ń fi hàn wípé orúkọ tá a bá sọ ọmọ, ó máa ń jẹ́ bí àsọtẹ́lẹ̀ nípa ọmọ. Ó máa ń sọ bí irú ìwà tí ọmọ yẹn tó lè hù àti irú èèyàn tí ọmọ yẹn lè jẹ́. Ìyẹn ló sì fà á tí àwọn àgbà tí wọ́n fi máa ń pa òwe kan wípé asọmọ ní sódé, ó lọ ṣèbódé. Asọmọ ní sóbọ̀, ó lọ àjò ṣebóbọ̀. A wá sọmọ ní sórìn lọ, ó wá lọ sájò, kò wá dé mọ́, à ń sọ̀. Ta ni kò mọ̀ pé ilé lọmọ ti mú orúkọ àná lọ? Orúkọ ni irú ọmọ. Orúkọ sọmọ ní mọ́ ọmọ lára. Orúkọ tá à ń sọmọ ní ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó. Bẹ́ẹ̀ ni. Bí ẹ bá ti tẹ̀lé wa lórí YouTube, lọ tẹ̀lé ìkànnì Ojúlówó Yorùbá lórí YouTube. Ẹ jẹ́ ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ gbé lárugẹ. Bẹ́ẹ̀ bá sì fẹ́ polówó ọjà tàbí tẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ wa, ẹ kàn sí wa lórí WhatsApp. Ká jọ ṣe kíni, ká jọ ṣàṣọyépọ̀. Ẹ ṣé a dúpẹ́. Kò ní bàjẹ́ o. Ó dìgbà kan.